mo fẹ́ sọ ayé mi sínsìn báyìí mo ti kiri gbàrà mo ti nílà mo ti ná gbòòrò mi ọ̀rẹ́ òtútù tí mo fẹ́ lò kí mo fẹ́ ṣe ń sìn táwọn ẹ̀ ti fẹ́ pín sí àbágbọ́n tí mo máa disturb mo máa pè mí sìn. Alfa wà náà báwo ni ìjọba fẹ́ rẹ́ sẹ́ni jọ ẹ fẹ́ rẹ́ káàdì bẹ́ẹ̀ ẹ mú wa. jọ má pẹ́ o kí lórúkọ ẹ. Jésù. oríṣẹ́jẹ́ ò má ti bínú ọmọ rẹ mú kẹjẹ bọ́ àwọn tó sẹ́sọ fún lọ́dún tó lọ́wọ́ mú kẹjẹ bọ́ kí ló dé tó pẹ́ òrìṣàfẹ́ máa bínú òrìṣàfẹ́ bínú sí mi jọ. ìkẹjẹ náà dà sóòrè ó jẹ́ ìyẹ̀wò ìbò oríṣẹ́jẹ́ ò ẹran rẹ ló mú wáyé o ó fìfẹ́ gbà bẹ́ẹ̀ òrìṣà ló gbé ọba mọ́lẹ̀ òrìṣà ló méje ìbúra ló gbé ọkà mọ́lẹ̀. ọba yìí lọ bẹ́ẹ̀ tí wọ́n lókun ọba yìí lọ bẹ́ẹ̀. ọ̀rọ̀ ogun lẹ́lẹ̀ Jésù ló gbé ọkà mọ́lẹ̀. ọba yìí lọ bẹ́ẹ̀. o ti fẹ́ kí iṣẹ́ ojú mi lọ́wọ́ lónìí kò sì ní yé mi lọ́wọ́ ìwọ ní yé yìí lọ́wọ́ o nítorí ẹjọ́ pa mí ò sí o ẹ̀rù jẹ́ jẹ́mi mi wọn ò tí ì bí ẹ̀yin ìyá mi ẹ̀jẹ̀ o ẹ̀yin ìyá mi ẹ̀jẹ̀ o ẹ̀yin lábíjú ẹ̀yin bí kò ní gbẹdẹ kó ẹ̀yin ọ̀pá kí ó nàkẹ́ ẹ̀yin Jésù àbí ọmọ òun o ẹ̀wá jẹ́ mi nígbà o nítorí ẹjọ́ pa mí ò tí ì sí ẹ̀yin ọjọ́ gbẹ̀mí mi wọn ò tí ì bí èmi ẹ̀rù jẹ́ jẹ́ mi lọ́wọ́ mi lọ́gbọ̀lọ́gbọ̀ irọ́ no be juju be that. Jésù. Bàbá gbọ́ ló ṣẹlẹ̀ ló dé mo tẹ̀ ní kí wọ́n ti ẹ̀ sọ àlejò tẹ́ wọ́n ti ṣe bí kíní àti ẹ̀gbọ́n àti ẹ̀dáhùn bàbá gbọ́ ó ti yíwọ́ o at last bàbá gbọ́ padà dìrì báyìí mo dáràn bàbá ọgbọ́n wáyé yín bàbá ọgbọ́n bàbá mi.